inú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìníṣà ló gbélé àwọn bàbá rẹ̀. Ìníṣà ògo ọmọ àkọ́bí òràjò. Ìníṣà òye ọmọ àkọ́bí òràjò. Ìníṣà ògo Ìníṣà òye ilé ọmọ àkọ́bí òràjò. Ìníṣà òye mọ̀jọ̀ ọmọ àforújà ọmọ àrífàṣọlá ọmọ àrítàṣeyẹ ni wọ́n ń foríkì àwọn bàbá rẹ̀. ọmọ arọ́bàtálẹ̀ balẹ̀ lọ́jà ọba nínú ilé àwọn bàbá rẹ̀ ni. ẹ̀yin ló máa fèwúrà gbájágùn dà sínú ọtí ebi nínú ilé àwọn bàbá rẹ̀ ni. ó mọ̀ pé kọ́hún la fi dálẹ̀ haúsá obìnrin tẹ̀kúlù jẹ̀ṣà yanrìn pẹ̀lú àkàsọ̀ ẹ̀kọ́ bàǹbà lámọ́tà ìdáníṣà ilé bàbá rẹ̀. ọmọ ẹnu mú jábẹ́ kékeré níṣà akínní àgbà níṣà lọ́mọ̀ràn nínú ilé àwọn bàbá rẹ̀ ni. ènìyàn ò ní gbé níṣà kó mọ́ lọ́gbọ́n dẹnu ìbọ́gbọ́n ló ń bẹ lódò òkun bàbá tó bí ọlọ́mọ. alábẹ̀fẹ́ ó mọ̀mọ́ nífọ̀ọ́dún èyí ṣe lọ òní lójú ẹkún òní lẹ́rẹ̀kẹ́ ò ṣe ó mọ̀ ṣàmọ́dún mọ́dún nílẹ̀.